Àpèkẹ́ aya wa ti dẹ̀yìn àgbégẹ̀gẹ̀ lẹ́yìn. Aya wa ti dẹ̀yìn àgbégẹ̀gẹ̀ lẹ́yìn. Ìnira èébẹ̀yìn kó gbénu ya ẹ̀kọ́ fọ́. Ìnira níbàwá wa onímọ̀ nira láyé wa. Aya wa ti dẹ̀yìn àgbégẹ̀gẹ̀ lẹ́yìn. Àpèkẹ́ yẹn bímọ bẹ́ẹ̀ ni ò ní lárí abínugúnugún abíjẹun. Abíwọ̀ bílíkẹ́ àti ìbíwọ̀ bíà. Àpèkẹ́ ọlọ́run má kọ̀ dí àgọ́ sọ́dọ̀ gbogbo wa. Ẹ̀yin olólùfẹ́ mi, ọlọ́run má kọ̀ dí àgọ́ sọ́dọ̀ gbogbo wa. Ọ̀rọ̀ gbogbo tí ń pa wá lẹ́rìn ọlọ́run oníjọ́ bẹ́kúndé. Ànírelẹ̀ á sì máa ga yóò níjà gbénu kólòbó bí ẹ̀kọ́ yẹn gan. Merry Christmas and Happy New Year in advance. Gbogbo yín mo kí wọn ò lólódì kankan. Àṣeṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni.